Hello everyone, welcome to Tony Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please no derogatory comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye. Because it will attract a whole lot of haters to you. And I am not the one that shows off. You think with everybody falling out, there will not be a lesson. There's always been a take-home lesson. And once beaten, maybe by thrice shining. Not twice. Thrice. Mi ò fucking be anybody sórí. Ẹni tó bá wọn kò nífẹ̀ẹ́ mi bí n ṣe wà yẹn torí ẹ ti mọ̀ dí tó ṣe gbọ́dọ̀ wà bẹ́ẹ̀. Ẹni tí ò bá wọn kó gbá yín kẹ́ máa lọ kó ń ṣe by force. Mi ì bẹ́ anybody kó join ẹgbẹ́. Ìfẹ́ lẹ fi wá. Bọ̀ pé yàn kan máa wá gbé mi condition pé torí òun fìfẹ́ wá. Wàá lọ ní o. Lílọ ló ń kẹ́yìn bọ̀ yìí. Kò sí condition lórí ọ̀rọ̀ olórí. Báràkì mi bí báyìí. Sójà go, sójà come. Sójà go, sójà come. Ìfẹ́ níyàn máa fi ń báyàn lò. Ẹ mọ iye èèyàn tí ò rí mi rí that dote over me like they just want to meet me. Ẹ mọ iye èèyàn tí mo ti pàdé láyé mi níbi tí mo bá dé yìí láti orí àwọn platform yìí. Ọ̀rẹ́ ti wá, asínwín ti wá, èèyàn dáadáa ti wá, èèyàn gidi ti wá, áńgẹ́lì ti wá, èṣù ti wá. Uncle Bolo only the dote. You know when they dote over Abike, when they dream to just see her. Táwọn kan ṣe ń fẹnu bàjẹ́ tó níbi táwọn kan like me, they don't appreciate me. They just wish they could see me one day, give me a kiss or probably just swallow me. Káwọn kan gbé mi sínú kan wá. Abike la rí. Níbi táwọn kan ti ń fẹnu ṣàtà wa. Bẹ́ẹ̀ làwọn kan kó ajẹ́bàjẹ́. Bí noodles Taiwan. Cho ni. So mi ò ń jí sọ̀rọ̀. Nǹkan tó máa mú mi tẹ́ pé èèyàn tí mo fẹ́ràn tí máa wá ta tí máa mi ò kí ń fẹ́ kàn tì mí débẹ̀. Ara ìwà ọ̀dàlẹ̀ ìwà burúkú ni. Kan bá ti kóra wọn ní méjì bí mẹ́ta nínú ẹgbẹ́, wọ́n máa sọ̀rọ̀ lọ́rọ̀ ni. Wọ́n á ṣèké lẹ́yìn. Wọ́n á tútùkútù, wọ́n á sọ èyí tí wọ́n ò lè sọ níwájú olórí. Because wọ́n ní fẹ́ kẹ́yìn ọmọ ẹgbẹ́ tó kù kẹ́ kárò ẹ̀ mọ́ wọn lẹ́nu kẹ́ má bàa sá fún wọn. So tẹ́ bá wà nú ẹgbẹ́. Ibi ìbá kọ́ dàbí kí náà máa ń pè ní female in Nigeria. Ẹ mọ̀ nígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ kó tó di pé social media expand tó yìí. You know how all of us in FIN Tashe manfe morawa, we meet ourselves, we read stories about ourselves. You know, we just want to go loving on one another. Yet there are Jezebels. Ishu beni nule not sibe. And Eshu kin introduce her as Eshu. Koto di pe wọ́n di eléṣù, wọ́n máa ń kọ́kọ́ wá ní bí áńgẹ́lì. Tẹ́ bá fẹ́ gbọ́. Ẹni tí ò lọ yaya. Afoyoya about AJ, I want to post this about AJ. She's such a loving woman. You know, ara àwọn tó ṣe nǹkan loving woman. Ọ̀nà ṣì máa sọ pé she's evil. She's evil. You'll be shocked to see such again on their wall. Why? Because I am not doing what is pleasing to them as at the period that they feel like that. Bóyá wọ́n rò pé máa dájọ́ sọ̀tún kí n dájọ́ yẹn sósì. Bó ṣe rí lójú mi. Tí ò bá ti favor wọn, the moment I don't favor them anymore, they start coming up with all sort of excuses and complaints. Tó bá dẹ̀ ń pe olórí ńlá ti jẹ́. Ẹni tó gborí dání lórí ẹ̀mí. At times you all don't get to see me for 1 month. And I am always glad that I created a forum where people can come out and vent easily with people that have become friends with them overnight.
I am so happy that I'm the founder of that page, that platform where all of you found each other, become friends. And you see, the fact that you're fighting today does not mean you will still not become friends tomorrow. And that's why I don't want to get myself involved ever. Severally here, I have fought for some of the people that I thought are nice people. Oh, they have a larger, they are so down to earth. The people cursing them heavily, they will leave at that period, they will run to me to help them fight that person. And after a while, the moment their manipulations work together to become one, they run back to themselves. Despite the fact that those ones supposed to be enemy cost them to the pit of hell, they run there and they turn their Messiah, their Savior, to the present enemy for nothing. Why? Because someone somewhere has successfully poisoned their mind, giving them false narration of what caused whatever in the past before they started cursing themselves. But never mind, it will happen again. As far as they carry that spirit, they will hit each other so bad again. Me, I'm never scared of anybody. Tell me what other blog is coming up. All of you ran Janet Tutu. The same woman you would drag morning, afternoon, night on Janet Tutu. Tell me what has happened to her today. This is her standing here. Gidiba. Despite all your bloggings. If only you succeeded in killing me or doing something terrible to me that time, perhaps I would have said, oh, whatever it is that is emerging next can take my life or send me to coma. She in a being hesibiti asenwe. Kusi jamo, kusi blogging. Ni blogging. Kusoro leno yin, kusi nkokon. Tefe I have faced the worst of war. Even the ones that are not visible. Yet I came out stronger, wiser, and smarter. Mo máa ń sọ fún yín pé ogun ta lè ń wò tínú ilé ńkọ́. Wọ́n ní ẹni ọ̀rẹ́ dà kó má fi ṣèbínú. Ẹni tábínibí bá ti dà, àwọn yẹn ti gbà kámú, àwọn náà ojú wọn máa ń dájú. Tó rí pé ẹbí gan join ẹni tó súnmọ́ gan join boyfriend join ọkọ tó fẹ́ gan join. Àbí ìyàwó tó fẹ́ gan join. Kí ló tún wá kù? Wá wọnú ilé wa tó ro ẹ̀san. Wá jáde tán bí ọmọ awo. Bẹ́ẹ̀ ni, àwo mọ́jú báyìí lẹ́dìyẹ máa ń wá àgbàdo ní kò tí ó sì ní kankan tí ó fi ṣe. Kò sí bójú ṣe lè pọ́n lẹ́gùsí tó kò ní fọ́pọlọ síbẹ̀. Èèwọ̀. So, ẹ máa rò. Because at times, ẹ kàn máa pè mí, èjì. Ẹ má pè mí. Time pè mí, ọ̀bí èmi gan ní tèmi. Ọ̀dọ́kọ́ ni kẹ́ rí nǹkan tó ń ṣẹlẹ̀ lórí social media. I may be busy, some things may be troubling my mind. I could be facing my... There's nobody that does not... Ọba orí ìtẹ́, olówó ọlọ́rọ̀, wọ́n ní tiwọn tán rò. Wọ́n ṣe ní gbogbo nǹkan tó. Kálukú ní titi ẹ̀ tó rò, not to now talk of our. So why ti máa sọ pé orí social media ni mo fẹ́ jókòó sí wa máa parí ìjà, wa máa kọ́ yín. The number one weapon tó lè fún ọ̀tá nínú bíbá òun ni kò allow see finish. Don't allow see finish about you to anybody in the state. Be a one-man mopo. I'm not saying you should not play. Trust nobody. That's what I'm telling you. Trust nobody. Virtually nobody. Just nobody at all. Má gbéṣẹ́ rán anybody. Ẹ ṣọ̀rẹ́ díẹ̀ fàyè jálẹ̀ púpọ̀. In case tá bá rẹni tó rí ẹ fẹ́ yí lọ́jọ́ iwájú. Sáìsì tó bá tẹ̀ ní kẹtẹ̀ sójú wọn. Confirmed nínú ẹgbẹ́. Ẹ má rówó. Tó bá gbé wá nice ẹ gbé fún wọn nice. Tó bá gbé wá kind ẹ gbé fún wọn kind. Tó bá gbé wá rough ẹ dàbò wọn rough. Because ó fàyè sí finish ilẹ̀. Yeah, I always laugh when they say they know my story. I mean, I don't like to first talk about their own story. Èmi ò sì ní story tó lórí bíbá ẹni gbogbo story. Wọ́n rò pa àwọn ọmọ wa.
torí mi ò fọjọ́ kan láṣìírí. Ẹ jọ̀ọ́ kí ni nǹkan tó ti náà ní ọ̀rọ̀ ayé mi náà? The most common able they use for me is either they say talantolo, kò nílé, kò lọ́mọ, kò lọ́kọ, wọ́n lè láàfin ọba ò fẹ́ ṣọba fífẹ́ achievement. Àwọn tó fọba sọ achievement tó ṣe lọ fáfáfá fún mi jẹ́ kí n wò. Afọbajẹ lèmi mi tí mò ń ká àwọn obìnrin mọ́lẹ̀ tí mò ń fi wọ́n fọba tí mò ń fi wọ́n ṣe sàrà tí mò ń dáṣì wọn how to. Ẹjọ́ ṣọ́ máa fi irú wọn bọ́ba pé ọyàn kan ò fẹ́. Mo ní wọ́n lọ́wọ́ tí mò ń fi wọ́n ṣe sàrà ni dáṣídáṣí ni. Ohun tó bá wù wọ́n kọ́ wá dà lọ́la. Ìyín ò yípo àfọbajẹ padà. Bébí ìyá yín ṣe rá débẹ̀ tẹ rìn débẹ̀ èmi Àbíkẹ́ ni mo gbé yín débẹ̀ pẹ̀lú gbogbo ìbú yín gbogbo akọtẹrù pé fẹ́ ṣe léni. So wọn kì í fi èébú kó jọba bá fọbajẹ. Nípa fọbajẹ sàn gbà mí jọba jíjẹ lọ. It's to release, wá fi reduce stress ayé ẹni. Confirm mo sọ fún wọn. Orí mi tẹ́ sí rí orí tèmi. Orí tèmi. Mo máa rẹ́rìn tán máa sọ pé orí ò gbadé. Èèyàn kì í dádé méjì pọ̀. Orí tó bá ti gbadé wá látọ̀run. Ó máa ń worú adé tó fẹ́ fi bá ṣọ̀rẹ́ ni. Ìyìn ní dádé ẹlẹ́gùn sórí mi. Mo gbé wá ní látọ̀run ni. Àkàndá ni. Bẹ́ẹ̀ ni. Mi rò pé ni mo ti máa ń sọ fún yín pé àwọn obìnrin kan wà wọn ò lè gbé lábẹ́ ọkọ. Bá a ṣe dá wọn látọ̀run ni. They are Amazon on their own. Ẹni tẹ́ bá jọ ọmọ àgbà tẹ́ jágbàlagbà ayé yín nǹkan tí mò ń sọ. Ọkọ á wà láàyè ẹ̀yin náà á wà láàyè yín ni ẹ lè dúró lábẹ́ òrùlé ọkùnrin àkọlẹ̀ ni. Confirmed ni mò ń sọ fún yín. Ìjọ́ tó bá dọ̀wọ́ ó ta ògo ẹ̀ dànù wọ́n á lò ẹ̀ mọ́ gbà. Wọ́n á lo ògo ẹ̀ mọ́ gbà. O ò ní gbérí ayé ò ní gbúrú ẹ̀ nítorí o ti tẹ́ adé ẹ̀ síbi tí ò yẹ. Èèwọ̀ ni kò ń ṣe pé confirm mo sọ fún yín. Ẹ lè dá lọ́rẹ̀. Kẹ́ dá lọ́rẹ̀. Kẹ́ rọra máa ṣe. Kẹ́ rọra máa ṣe. Ẹ wọlé díẹ̀ bọ́ta padà díẹ̀ sáàyè ọba títí yín. Ìjọ́ tó bá ti wọbẹ̀ lọ ó ta ògo ẹ̀ ó dá ìgbà inú fún rárá ẹnìyẹn. Wọ́n lò wọ́n gbà. Wọ́n lò másìkò. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Àmọ́ táwọn òpònú ayírádà bá fẹ́ sọ̀rọ̀. Wọ́n máa ń rò pé àwọn ọmọ ọ̀rọ̀ sọ ni. Èmi Àbíkẹ́ ni mo ní fèmù tí mo lè fún ẹnikẹ́ni. Bí n bá fọba níbi èmi mò ń gbé lọ́ba lọ́wọ́ gbogbo yín gbé wọn gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Àbẹ́mi kan mo gbé wọn wá gbogbo yìí tó ń jẹ lẹ́ni Àbíkẹ́ ló gbé wọn wá. Ìmí inú wọn ò ṣe ra nǹkan bọ̀. Èmi mo kó wọn wá. Bí mo dẹ̀ ṣe gbé wọn kẹ̀ǹkẹ̀ lẹ ṣe bá mi gbé wọn. Ṣé wọ́n máa ń sọ pé àfọbàjẹ́ ò ládé lórí? Ìbọn bá jẹ́ pé ó fẹ́ jáde mọye tá ti dé fúnra rẹ̀. Ọ̀rọ̀ yẹn mò ń ta dànù síta ni. Màá sì máa ọmọ tó bá ń sunkún nù lé ṣé bí báyìí ni ìwọ gbà. Ìwọ tún kọ́, ìwọ tún gbà. Ìwọ tún kọ́, ìwọ náà tún gbà. Mo ti máa ń sọ fún yín tipẹ́. Èmi ò ní nǹkan kan tí mo wà desperate láyé mi fún jọ́ t'Ọlọ́run ti dá mi. I am a very fulfilled and contented person. And I am never scared to lose anybody around me. I keep saying this, that there's nobody that is indispensable in this team. I don't fight anybody for saying you are leaving the team. If you leave peacefully, we can see tomorrow again to say, hello, my sister. Do you know how many people have progressed on the social media because I started this team? Because I encouraged them? Do you know how many businesses I see that has thrived? Because we all started here. Anything bá lè polówó fún máa polówó. Èyí tí ń bá polówó máa sọ fún pé lọ bá àwọn ọmọ ẹgbẹ́ kọ̀ọ̀kan bẹ̀ wọ́n kàn máa bẹ̀ repost yẹ. Cause èmi ọjà tèmi fún ara mi mélòó lẹ rí mi ẹ̀yin náà lẹ máa wá sọ pé ó tajà. Èní yìí nínú ilé ṣé mo ti jáde mi ò bọ́ta. Báwo mo ṣe di àwọn ọjà tí mo di? Cause I have people that will just call me and say, Jay, we want this. I told you I went somewhere to do something very important. Mo láti máa sáré padà bọ̀ because mo ní customer. Aṣọ mẹ́fà náà kó wọ́n ní party ní bíbá. Àwọn aládìrẹ
Eje, give us anything adire. Wọ́n wá kó nínú ilé. Ṣé bó ti mọ ẹlẹ́wà ṣàpọ́n ni nínú ẹ̀ láti ń ṣoríire láti ń dèyàn. Àwa ò ní dóko tí ò yẹ. A tẹ̀lé tán táwọn sọ nípa àyà wọn o. Ẹ̀yin tẹ́ mú mi dáadáa mọ ìtàn mi. Kò ń ṣe táwọn sọ àwọn ẹlẹ́nu játijàti ń sọ ń pa àyà wọn. Mi ìdẹ́ ń ṣe ọmọ lọlé lọ gbèsè wa mi ìmọ̀mọdé o. Ọmọdé bá bú mi máa bú ìyá láyà ẹ̀. Ìdọ̀ká sì ṣe bú mi mo fi ìyá ẹ̀ sí. Kò tó láti bú ìyá tèmi kò sí. Mi ní ìyá láyé ẹ̀. Òun ló níyà ó ní ìyá àyà. Máa bú pọ̀n rí máa pọ̀pọ̀. Mo tún dé wájú ọlọ́pàá mo sọ fọ́lọ́pàá pé mo bú pọ̀n rí máa pọ̀pọ̀ ìyá láyà ìyá ẹ̀. Nítorí ọmọ àkọ́gbọ́ lórí burúkú ọmọ ni. Mo sọ fọ́lọ́pàá. O mo sọ pé ẹ má sọ nǹkan tẹ́ lè sọ. Ṣé bọ́lọ́pàá wá bí mi pé kí nìdí bá ṣe máa sán lé ẹjọ́ náà ni máa wá gbé gbogbo ẹ̀ jáde fún wọn. Wọ́n á wá rí kó lórí burúkú ọmọ àkọ́gbà ní lóòótọ́. Ó yẹ kó púpọ̀ rí máa pọ̀pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Mi ń dédé já. For everything you do, there must be a reason. You don't just kick into the air or kick the dust for no reason. Téèyàn bá ń bá ẹja ni kò bá jà. Mi lè gbèjà èèyàn. Àìmọye yín tí mo ti gbèjà ẹbí ni mo ń jẹ́ bọ̀. If there's anything tí mo fẹ́, if there's any changes I would like to make about myself, my New Year resolution. Mi ò fẹ́ ṣe oore olórí burúkú tí ò lọ́pẹ́ nu mọ́. Mi ìfẹ́ máa introduce àwọn èèyàn síyàn mọ́. Ìyẹn mo ti zero ẹ̀ pa. Kò sẹ́nibody tí máa introduce. Bóyá mo fẹ́ fún ẹ lọ́kọ àbí fún ẹ níyàwó ni. Ìfẹ́ ọ̀rẹ́ mi kan wà táwọn wáyé o. Mo sọ fún sí mo ní wọ́n ilé wọ́n vulnerable state ẹ̀mí ilé bẹ́ẹ̀ wáyàwó wọn mo sorry. Why? Because most times when I do this, tí máa introduce wọn síra wọn, the stranger always end up creating rift, problem between me and those that we have been together. The moment I introduce them to each other, ẹ máa rí pé olórí burúkú kan tó bá wá láti ta á dájàlẹ̀ láàrin èmi àtàwọn tó yẹ pé a ní ṣùrì kí dẹ̀ ló sún mi débẹ̀ ojú rẹ̀. Now how do I stop that? Kí má ṣoore tí ò lọ́pẹ́ nu mọ́. So ara New Year resolution mi tí ọdún tó ń bọ̀ àti látọdún yìí ló ti bẹ̀rẹ̀. Mi láyé mi ò lè introduce èèyàn pé come and meet this. Kódà ọ̀rẹ́ mi tí n bá like kò ní meet ọ̀rẹ́ mi. A kò lè jọ jókòó but I won't allow closeness láàrin wọn. And I like my friends. Just like me too. I don't know how to do my friend's friend. Most of my friends too, we don't do our friend's friend. You know, when they take me out and people will come and say, I'm sure they would have come to terms with me by now or reason for my staying away. Because, you know, most times when we sit together and they call me after our outing, AJ, ọ̀rẹ́ mi, àjọ jáde. By the time they send 2, 3, 4, 5 messages to me on WhatsApp, and my response is not forthcoming, they always leave me alone. Is either they say, ọmọ yẹn akọ ti pọ̀jù ní ìgbéraga. Ada ló ṣe bọ́rẹ̀ lágbájá na dẹjọ́ jáde adé ń pè lẹ́yìn yẹn kò kí ń gbé fóònù. Ẹ má bínú mi mọ̀ ṣe ni. Kò ń ṣèjà. Mi ní yín sínú. Èèyàn dáadáa ní yín. Ìjọ́ tí jáde bá tó pa wá pọ̀ pẹ̀lú ọ̀rẹ́ mi tó mú yín wá. Àtúnjọ ṣe fàájì. Ẹ kò gbà mí bí ṣe rí. So ṣe rí life tó bá mọ life arrange. Ò ní issue. Mo máa wọ́n dàtẹ́ ṣe máa ní issue pẹ̀lú mi. And, you know, lately I've discovered, you see, some of us that are realists hardly have friends. Why? Because most people are actually not realistic. They cannot come to terms with the word reality. That this is actually who she is. It's either you accept her for who she is, or you go your own way peacefully. I'm not perfect. I don't want to be perfect. I look at myself in the mirror. At times I see my flaws and I can see it is what is adding to my beauty, to who I am. It is actually my identity, those flaws. I can't cut them off. Mo bu èèyàn kan bóyá bí 2 weeks ago, share me. Mo fi wo a voice note, mo fi fẹ́ pé pàyà ẹ̀. Àbúrò mi kan wá sọ wọ́n ní ó ní àǹtí mi ó ló yẹ kán gbádé WhatsApp fún yín mo ládé WhatsApp ní kọ́kọ́ ó adé voice note mo ló yẹ kán ṣí palace oní voice note torí tán bá ní best communication mi bí wọ́n bá ti ṣe mi bá ti wá ẹ lọ báyìí má sì lé ẹ lọ bó bá rò bó block mi má ra símù mi má sì fi pé ránṣẹ́ sí ẹ pé má rò pé ó jẹ lọ lára mi. No, you have to wait for your response. Ìsọ̀rọ̀ ni gbèsì. Kí la wá ń lé? Ẹni tó dẹ́gbẹ́ òun lẹ̀ gan adli lè fi ń rí òun níta
kí ló máa wá dé tíjà máa wá ṣẹlẹ̀ tẹ́ máa wá èmi kí wọ́n bá yín dá sí ṣé mi mú ní kẹjọ ṣọ̀rẹ́. I am friend to everybody in the team. Everybody is my friend. I belong to nobody. I belong to everybody. Yes. Nobody should monopolize me to themselves. I don't belong to any particular person. I belong to all the team members are my friends. Yes. I may not know them by face. I may not know them by name. Or whoever that has come to my platform to listen to me, to be my friend, that enjoys my talk, is my friend. I don't have any special person. And when I see that you are one that wants to be causing me problem, I block you off jejely. Me, you see me, I understand what it means to have mental health. That's why you see me do mumu. When you come across people that are suffering from mental health, at times you won't find their behavior abnormal anymore. They are dealing with the condition, and whatever comes forth from that condition they are suffering is either you avoid not to be at the receiving end, or you embrace them with their flaws. It's either of the two. Because there are so many in the team. Taba bu àwọn kan pé òsínwìn ṣìrè ni wọ́n lọ́hùn. Ẹ̀yin náà ní wọ́n bí o. Mo mọ̀ ìkọ́kọ́ jù kan lọ ni. Ìkọ́kọ́ sàn jù kan lọ ni. Because it's in contact with so either we manage them or we just stay on our lane, so as not to be at the receiving end when they start to throw their tantrums, I mean. If you have perhaps been in the health sector before and you work as a mental nurse or something, you will understand what I'm saying. They don't even realize that they are behaving like that. You know, it's just like us when we are aggravated and we just go out of control and we start to yell. If you have children from this side of the world, from the Western part, you see that your children, Mom, shouting. If someone gets you angry and subconsciously you're just talking and you don't even realize that your voice volume has gone out of order in public. Has it not happened to you before? Whereby you're hungry and you just take the phone and like, what do you mean? Who asked you to take it? Take my car back. You don't even realize that people, your surrounding, that there are people that are watching the abnormality in your behavior. It's either your children just pinch you to see the mom, dad. They are looking at us the same way. Ní ọ̀nì ìgbà mi tẹ́ pé àwọn òsínwó yìí tán bá ti rọ́ wá sáàrin yín. Ẹ má rò bóyá kíní o ń jẹun ó ń ta báyìí lórí wọn gbà yín. So you leave them. It's not every time. You know, even me, I get mad at times. Like, wá kò believe pé ó máa lè sọ̀rọ̀ sí mi àbí kẹ́ máa gba shit. Ẹ lè bú èmi lẹ́nu o. Mi fàyè búlẹ̀. Mo fàyè búlẹ̀, mo fàyè àrín fílẹ̀. Tó bá bú mi, tó bá jẹ lọ tí ń dé ló mo fa àgbà wọn yá ẹ ni o. Mo fi àgbà wọn yá ẹ tí mo fi jù yá ẹ lọ ni mo fi wọ́n yẹn kò ń ṣe ta ilé sọ̀rọ̀. Right? Mo kàn fẹ́ ṣí ẹlẹ̀ kó dá ṣe eré ẹni. Tí bá wá tó wá dá ẹ lóhùn, ó tún wà lókè nìyẹn. Mo ṣì ká ẹyẹ ni. Òun rí sọ pé sọ̀rọ̀ ní gbèsè. Ó ṣì ní lọ́kàn. Èyí tí máa bẹ pé mi ò rí ìyẹ́ rárá tó máa dá sunkún tó máa fi wọ ibi tó yẹ. Àwọn yẹn ló wọ́ sí jù. Wọ́n á sọ sórí ìyá wọn ti bàbá wọn. Èmi Àbíkẹ́ sì máa kọrin pé ọ̀rọ̀ mi kọ́ rárá, ọ̀rọ̀ mi kọ́. Lẹ́ ń péjọ sọ, lẹ́ ń péjọ ro, ọ̀rẹ́ mi kọ́ lẹ́mi péjọ ro. Ọ̀rẹ́ ṣíṣe ò kì í ṣe by force. Àìmọye wọn láti jọ bẹ̀rẹ̀ nínú tíìmù yìí tẹ́ pé lẹ́ni yìí. Wọ́n ti ya àwọn wá wò wá wọn wá sọ́dọ̀ wa mọ́. Bẹ́ẹ̀ àwọn tó kó nínú tíìmù wa náà ni wọ́n sì jọ ń ṣàbòsí àtọ̀rẹ́ wọn lórí platform wọn. Wọ́n wá sọ́dọ̀ wa mọ́. Wọ́n fẹ́ bá wọn máa yé ṣe Zara they say Jay has done something or some members has done something. But yet, it is our own people
that they took away, that they still roll with on their platform till tomorrow. They can't afford to build their own organic followers of viewers. Àwọn tó kó lọ́dọ̀ wa nígbà tó wà tó ń dùn. Àwọn náà sì fi ń ṣègàrà lẹ́ni. So kí ni mo fẹ́ bínú fún irú wọn, mo máa ń wò wọn ní ara àwọn product mi ni wọ́n. Mi kàn máa ń wò wọn, mo máa ń kọjá lọ ní pé kò sí nǹkan tẹ́ fẹ́ dà lẹ́ni. Wọn náà ti bi tẹ́ tí ń bọ̀ ńgbà tẹ́ ṣe ń tẹ̀lé mi. Tẹ́ ń hélì mi torí pé fẹ́ kérò jọ látàbẹ́ mi. Ẹ bá kó wọn tán kò sí nǹkan tẹ́ lè dà lẹ́ni. Lọ́ọ̀kì ń ga jọ nírè lọ. Mo máa fi sí yapa yín máa kọjá lẹ́gbẹ̀ẹ́ yín lórí Facebook bẹ́ẹ̀ pé mi náà rí yín ni. Torí ọ̀dọ̀ mi lẹ ti kó wọn. Zizi mama báwo ni ìyá mi? Ṣàlàáfíà ni. Kò ń ṣe dandan nìyẹn gbọ́dọ̀ fi ṣọ̀rẹ́. Bọ̀ tó bá ti wá di pé ẹ lọ ń ṣọ̀rẹ́ nítorí kẹ́ lè gba information para yín àbí kẹ́ lè túra yín lójú síta. Tó bá tú tán kí ló fẹ́ ṣẹlẹ̀? Lágbájá mo máa gbójú ẹ jáde tàbí mo máa gbójú ẹ jáde lẹ́yìn tẹ́ bá gbé jáde. Ṣé ẹ fẹ́ pààyàn èèyàn fẹ́ kú ni? Anybody tó ń kú. Irú blogging wo ló fẹ́ bẹ̀rẹ̀? Yálà ya blogging tó kó ẹsẹ̀ àwọn ìyá yín àti ti bàbá yín dání ó ti kọjá lọ sẹ́yìn. Kò sí blogging mọ́. Mo máa ń wo àwọn míì náà nínú team tó bá lọ blog mo kàn máa ń kọjá pé gbogbo yín kàn ń ṣeré ni. And it's actually lifting some of you so it makes you happy. Whatever makes you happy, well, as long as you're not hurting anybody, you continue to do it. Right? As long as you're not hurting anyone. Because I see a lot of people, at times there's a particular post, you see like in 90 comments, 100 comments. Why are they commenting there? It's giving them joy. Is either the topic is interesting or something is just funny about the post, whatever. There are times I find some funny as well. I come across some and I just laugh. And when you Shebi me, I put one, but Awusa kan ló wá ń wò ilé mi nínú inbox tó ní òun love, I'm the woman of his life, I'm the kinikan. Is it not? I put it out because it's funny to me. This is someone I don't know. He was the one addressing me as his wife. Ọlọ́run sọ pé Matujoye náà àwáwù nìyẹn nílùú Awusa. Gbogbo ló bá mi lára mu, mo gbé síta pé èèyàn ló yá. Ẹ wá sí alájà náà àwáwù. Aláìkí ayé. Mo dẹ̀ tún rẹ́rìn. Gbogbo yín náà find it funny. So tó bá jẹ́ post tó make it funny, but whereby tẹ́ bá rí pé èèyàn di bóyá ó kàn kanra ó ṣe kíní ẹ lè má mọ reason fún gbà mí ẹ̀yin tẹ́ bá jágbàgbà tẹ́ bá mọ̀ wọ́n ẹ lè try láti bá wọn dá sí tẹ́ bá lè dá sí tọ́wọ́ yín ò ká ẹ fi wọ́n lẹ̀ ó máa ń rẹ́jà tó bá jà tán àárẹ̀ wọn. That's why mi ò ṣe mi ti ní láyé mi ò lè gbèjà pọ́nmọ ẹgbẹ́ méjì ohun yìí kẹ́ máa búra yín ṣe ni. At the end of the day ṣe bẹ́ẹ̀ mi náà máa ń dàlé lórí tẹ́ bá jà tán olórí wọn di another one head is there, she's washing them, she's evil. Yóò ṣe ní evil ṣe bí mo ti evil fún wọn náà rí fẹ́yàn kan. Ìgbà tí máa ń gbèjà yín kan náà bí àwọn tí mo wà against fún ẹ̀yin gbà yẹn báwọn yẹn náà ṣe fi pé mo wà even pa yín nìyẹn. So ẹ má jẹ́ kó ká yín lára nísìn. Mi ò expect kẹ́ lo any better word than evil. Remember some people has once said that to me because of you too. Wọ́n ní mo evil torí mo gbèjà yín. So tó bá wá dis nti bá sọ pé mi ò tí ẹ gbèjà yín mo kàn fẹ́ dákẹ́ ni. O tún evil. Èdè yẹn á tún yí padà sọ́dọ̀ tí yín náà. Then let it roll. I don't give a fuck. You go allow anybody láti join ẹgbẹ́. What I run is a no cyberbullying course. The fact that you do something wrong and people are trying to reprimand you or to correct you or to point out your mistake out there, it does not make them bully. It depends on how you handle the issue yourself. If people misunderstand your post for a reason, if you go approaching them to exonerate yourself, I don't think it's a bad idea. Just go there and say, well, you misconcept whatever it is I put out there. I'm sorry. I mean, èèyàn tí ò fẹ́ jà. Understanding lọ̀rọ̀ need. Nǹkan tó kọ yìí, ó ń bá mi wí, ẹ má bínú dé kọjọ bẹ́ẹ̀ ni ẹ̀yin kọ́ ni mo bá wí. Ibi tó ti fẹ́ jà kódà kó jẹ́ ni ẹ ló ń bá wí, ó ti rí ni ó dẹ̀ fẹ́ kó escalate, ó dẹ̀ má bínú. Pẹ̀lẹ́ ò kí n bá yàn. Porque on va believe on fait ju ogulu to ni bombu to fait ju kini ìyá ẹ fẹ́ fi roll bombu yẹn tó fẹ́ bá mi tó rò pé mi ní fi alaye ṣe ele ṣe monu le yin sọ fún mi tí bá ní mo dákẹ́ leni ṣé rò pé bombu kankan lè bá mi kò lè bá mi mo kàn fẹ́ peace of mind fare mi fún ara mi ni lọ́rọ̀ because ma o yan to tẹ́ bá fẹ́ buyan make sure pé foundation wo fún ara ẹ ó solid make sure pé ó wà freed of flaws. Past year, that present year dùn.
wàá make sure pé o jẹ́ perfect bí o kò tẹ́lẹ̀ sọ̀rọ̀ sí mi o tó bá ti perfect má lọ rí ẹni kẹ́rẹ́kẹ́rẹ́ ń pa páàsì ó dẹ̀ fẹ́ bú èmi náà ní ro ẹnu fún ẹ má fún ẹ jẹ kanlẹ̀ wàá fi ìbànújẹ́ sùn wàá fi ìbànújẹ́ jí because I did not come for you first so before you go for people you want to talk about me wo no lé ẹ wo ṣó dùn ṣó beautiful ṣó perfect ṣé ràn gidi ni tó bá ti rí bẹ́ẹ̀ má wá fún mi because nǹkan tó bá fi bú mi ni má fi bú ẹ àfi tí ó bá mú mi kí n dẹ́ lọ mi lè kí n lọ wájà mo rí wèrè kan lẹ́nìí sí tó ń ṣokéèsì agbárí òun ìyá òun who can do this kind of hair kọrọbì ti lórí kọ́ńbọ́lìkì béèyàn ò bá kúkú ní irun létetí ṣé kò sàn ju kíyàn gbé orí burúkú orí agbárí ojúkù tí ò lọ́pọlọ dání nínú orí burúkú tó yẹ pé gbogbo oró inú ejò ló kún nínú ẹ̀ kò máa sọ pé you see this kind of ìwọ tó gbà yìí bákàrà òkú òṣè kí n gbà yìí lọ́jọ́ léyà kéèyàn ní yìí sí person true sub wọ́n fi sọ́ọ̀bù ṣèwọ́ náà lè ṣe mọ́lé àbẹnjó bá àwọn ẹ̀dá lò kí ló dé bí wọ́n bá wá dé ayé kó má ní airlines ó bẹ́tà ju kó gbórí burúkú orí ìjìgá wá kò gbé orí tí ò ní sẹ́ǹsì orí tí ò ní ọpọlọ kódà tán bá ṣe irun kó bẹ̀rẹ̀ láti inú ojú ẹ̀ tí ò bá ti sọ́pọ̀ lọ́nú ẹ̀ kó rí ìjìgbò orí bàsíyà kó wá kí ló fẹ́ fi dí sáìsì orí kọ́ bí tí irun ti bẹ̀rẹ̀ kọ́ ibi tọ́pọ̀lọpọ̀ dé la fẹ́ wò àní ní orí burúkú orí òfò tán máa wá run wèrè bíi tegbére ọ̀tọ́ ẹ pé inú ẹ̀ bábù sẹ́ǹsì ọkàn náà kó tún dúdú àbí kó lúwẹ̀ wá di ẹni tẹ́ pé wàá dọmọ́lẹ̀ fóṣù 6 méje wàá máa fẹ́ wọn ṣe ayé ẹ̀ káàkiri because o lọ ń commit crime online àwọn ohun tó wà disreputable tó ń ba ọmọlúwàbí jẹ́ bó bá àwọn ìyá ẹ̀ kó rún ojú kánjọ́ ìní ẹ̀pọ̀ mọ́tọ́pọ́lọ ẹ̀ níbi tó pọ̀ dé bó bá ti ní reputation tó dáa tó gbé bí èèyàn lásán èèyàn játijàti ló kàn máa rí láwùjọ ọ̀pọ̀ ènìyàn ojú burúkú náà máa fi wò ẹ́ kí láǹfààní ẹwà tó wà ń ta tí ò dénú ọba tí ẹwà ń sọ ẹwà àmọ́ àwọn nǹkan tó ń jẹ́ wà lórí bíbá àmì èyí tí ò kì í ṣe ẹwà a kì í kọ orí burúkú kọrọbìtì bí ẹ mọ àwọn bọ́tà kọ́ńbọ́lìkì tán bá ń ta lẹ́kọ̀ọ́ níbi tán ti ń ṣe meat pie ẹ mọ̀ pé wọ́n á ti pọ́n sínú gbá tán bá ṣí bọ́tà yẹn lẹ̀ ṣe mọ̀ bó ṣe wá rí ẹ wo bí mo ṣe dẹ mọ́ báyìí kọrọbìtì ni a tún lọ báyìí àtọ́lọ́ ń dá orí kò ní kán ṣe ní full moon ṣéèpù ẹ̀ yàtọ̀ onígétọ̀ ibi ló dúdú yìí kí ló wá yìí kí ní irun mi láìní bọ́lọ̀ ṣe dá tèmi nìyí bọ́tá ní orí burúkú kí gbogbo ẹ̀ ṣáà ṣe kọrọbìtì and you will not come online want to talk ṣé ń jẹ́ ṣe wà lé okun lẹ̀ ẹ̀yin ò ní gbà èmi náà ò ní gbà ẹ̀yin ò ní gbọ́ èmi náà ò ní gbà Àbíkẹ́ Adé mo lè dákẹ́ o kò ṣe títọ̀ dẹ̀ ẹ bá ti dùn ní ìdàbò yìí bẹ́ẹ̀ ni analysis ni ohun tá a kọ̀ rí náà lákan sọ pé ó ní nǹkan tí yàn fi yàn gan orí ibi ni mo rí pé there are a lot of people here they don't care to go to jail they don't care to be behind the bars they don't care to commit crimes they don't just care they don't consider their family anything don't make sense to them as long as they are trending online they just want to trend envy ọmọlàkejì wọn will push them to do anything kí láǹfààní ó péré ẹ lóbi ó parẹ́ máyé wọ́n tẹnu ẹ máa ń bú gbogbo èèyàn ó jọ mọ́ ilé oṣù 4 mẹ́ta máa ń fà òòrí níbi tó ti ṣàṣemáṣe níwọ̀ tẹ́ pé ìwọ lọ́rọ̀ gbogbo èèyàn ló dùn sí lẹ́nu ló mẹni tí ò sì lé fóṣù 2 oṣù 3 onù máyé fódìdí oṣù 6 ọ̀pá kan ṣoṣo kò rí ìyá kò rí bàbá wọ́n bá ní pé wọn náà play role nínú life ọmọ èmi ò bí mọ́lẹ̀ fún ìyá mi bá mi tọ́rí ní ìfọmọ mi há káàkiri ilé onílé rí kò ṣẹlẹ̀ sí mi rí àkàtà mi ni wọ́n wà gbogbo ojú ayé wọn ní tí mo ń sọ bí èèyàn bá fẹ́ bú mi wàá wọlé dáadáa tó ọ̀rọ̀ ìsọ̀rọ̀ ní gbèsè nǹkan tó bá sọ ló máa gbà
kò ń ṣe ta ìgbọ́n o mo sọ pé irú àgbà tèmi ń dà lé mi ò fẹ́ dàgbà àyà mi ò fẹ́ dá àgbà rádaràda àmọ́ bó bá jí pé kẹ́ ẹ bú mi kí n sì fèsì ló wà díẹ̀ àǹtí kinní kan ẹ mọ́ sọ bẹ́ẹ̀ o bọ́mọdé bá ti gbọ́wọ́ ìyàwó abágbàlagbà náà bá fàbàrà dá padà fọ́mọdé kò ṣẹ̀ṣẹ̀ ń bẹ kò ṣẹ̀ṣẹ̀ ń bẹ náà ìwọ òṣèwé sáìsì ohun tó ń gbé bọ̀ irú èmi ṣe olórí ń ṣiṣẹ́ kó mi sọ pé bí o bá pọ́n mi lé máa pọ́n ẹ lé o bá yẹ mi sí máa yẹ mi sí o bá lọ fẹ́ yẹ̀yẹ́ mi máa fi yẹ̀yẹ́ ẹ̀sìn máa fi pàdé ẹ padà confam máa tún gbé ogun ọ̀run kan bá mi ṣẹ̀sìn ẹ̀ ìjọ tá a dẹ́gbẹ́lẹ̀ gbogbo yìnyín tẹ́ ẹ pọ̀ náà wọn àwọn tó kù ń bí lẹ́yìn á sọ fún yín pé did she write to anybody or send invitation choice le make ibi tẹ́ fẹ́ lọ pé nínú gbogbo àwọn olórí àbí kẹ́ lẹ fẹ́ bá rò bẹ́ẹ̀ bá ti wá yẹn ìsádà kẹ́ fi fẹ́ bára yín lò because mélòó lèmi mò ń rí nínú yín tí mo fẹ́ wá máa settle ìjà lẹ́ni àyàbí kẹ́ àwọn ọmọ ẹgbẹ́ tí ń jà o any day tí má ti gbọ́ mo máa ní kán tẹ́ field fún yín ni yes àbí kẹ́ àwọn ọmọ ẹgbẹ́ ń jà o ẹ bá mi ṣí gate field let them continue when they are tired they will stop because when we started the theme was solely and strictly for adults that are over 18. Àwọn middle-aged women ló pọ̀ jù láàrin wa. So I see no reason why they cannot behave well or behave themselves, or why anybody have to start, committing antisocial behavior online. And then you will be expecting me as a referee. You don't know when I'm down. You don't know, maybe I'm even sick, or maybe I've got my own family issues, and you want me to be coming online to come and be settled. Ṣé mi náà ń bá ti bẹ̀rẹ̀ tèmi jẹ́ ilẹ̀ máa ń settle ẹ̀. Ẹni bá ta sí mi náà máa ń ta sí ní mi ò sọ pé kẹ́ wá ṣe referee, ẹ lọ ṣe referee ara yẹn bá jà tán, ẹ jọ parí ẹ̀. Tẹ́ bá dẹ̀ fẹ́ parí ẹ̀ kálukú máa lọ. Nǹkan tí mo sọ ni pé tẹ́ bá mọ̀ pé ẹ ready láti fèsì orí social media, you trust nobody débi pé o máa gbé photo ẹ̀ fún wọn ọ sọ̀rọ̀ ara ẹ̀. Ta ló fẹ́ sọ ọ́n ṣe sọ̀rọ̀ fún ẹni tí ò délé mi rí, tí ò tí wọlé mi, tí ò mọ̀ púpọ̀ nípa ayé mi. Bóyá kò bìlí pé òun close mọ́ mi díẹ̀, mo máa ń gbọ́ nǹkan pa Èjè. Òun ló máa ń bá mi sọ kiri láyé jọ pé Èjè wọ́n lóyún náà, oyún sọnù lára àwọn. Nígbà wọn tẹ̀ wá ń béèyàn kan wọ́n ní ẹjọ́ tó bá tẹ̀ wá fìyẹn kún èbú èèyàn níbi tá a bọ́jọ́ orí wa dé yìí. Lágbájá lóyún, mi ò lóbò ni mo lóyún. Mo lóbò wọ́n dómi ni mo ṣe lóyún, àgbàlagbà ni mi. Tẹ́ bá sì ń wọ ọmọ tẹ́ ẹ̀bẹ̀ ẹ lè bá ń wọ ọmọ òun lọ síbi tó wà kẹ́ lọ bá ń gbé wá ní òtún sínú èbú. Lágbájá kan wọ́n fẹ́ àmúbọ̀ ẹ mọ nǹkan tó ń jà múbọ̀ ẹ béèrè ẹ nílé lọ́dọ̀ àwọn àgbààgbà nú ilé yín kò ṣàlàyé ẹ fún yín. Ẹ bá sì lágbà ńlẹ̀ ẹ sọdá sílé kejì ẹ jẹ́ kán ṣàlàyé ẹ fún yín confirmed. Mi ò fi ọ̀rọ̀ mi sọ́wọ́ kankan nu yín rí torí mi ò láṣìírí. Ojú gbogbo yín bí gbogbo ẹ ṣe láti play game yẹn. Mi ò láṣìírí yìí tí ní náà dọ́là. Má jẹ́ kán rí ẹ o, má jẹ́ kán jẹ́ kinní kan o. Mi ò kí ń báyàn ṣe. Ohun tẹ́ bá lè dé ta tẹ́ máa sọ tí ò ní ṣe pé abnormal. Wọn ò gbójú ẹ̀yìn fún dá sí mi. Wọn ò ti bọ́ mi létí. Ṣé kán wá sáti wájú. Wọ́n ṣe ń wá látara ẹ̀yìn náà kí wá ló wá fa wàhálà náà tí ló fẹ́ kún. Téèyàn bá ń lo ẹ̀ jẹ́jẹ́ ẹ ṣe wárápá yín wèrèwèrè yín ṣá lọ kọlu onítọ̀hún. Why? Must everybody reason your way or put their mouth in your matter? No. Whatever you cannot handle yourself, then don't start it. Tó bá ti lọ bá wọn ẹnikẹ́ni ṣọ̀rẹ́ bóyá èṣù ni wọn bóyá wọ́n lè ṣú o ẹ ti jọ̀wọ́ bàtà èṣù sílẹ̀ fúnra yín nítorí ìjọ tẹ́ bá fẹ́ jọ sínwín ẹjọ́ kó fúnra yín dáadáa. Àwọn tán ṣe wọ́ọ̀sì fún yín jù bẹ́ẹ̀ lọ ẹ padà lọ́bẹ̀ ẹ fún wọn lọ ẹ ṣe wọn pé ẹ tún fi wọn ṣọ̀rẹ́ wọ́n ṣe wọ́ọ̀sì fáwọn ọmọ tẹ́ bí wọ́n ro kúrò àwọn ọmọ yín lórí bíbá yìí. Ikú burúkú wọ́n sọ pé your children will do this ìyí kan ló máa ṣàwọn ọmọ ẹ. You went back there. Then what could have been worse?
What exactly could have been worse that one cannot manage? That can let you manage yẹn. Ẹni tó ro kúrò mi. Kolomba fi ko jiji pa ẹnikẹ́ni tó bá fi lè ro kúrò. Whoever wishes me death. May the Lord Almighty strike such person down with sudden death. Pẹ̀lú gbogbo generation wọn. So, béèyàn bá ro kúrò yàn, tó ro kúrò ọmọ èèyàn, tó lè lọ́bẹ̀, tó mú lọ́rẹ̀. Kí ló tún fẹ́ ṣe fún yàn láyé tó ìfẹ́ yẹ kó jọ lójú tó lè yanjú ẹ̀ náà. Then àbòsí ti wọ̀. Àbòsí ti wọ̀ nìyẹn. Ìgbà tí Kùkùté wá ń jọ́sí tó ní yeah, Àbíkẹ́ are now friends, ó package rẹ̀ láti tún wá enter mi. Ṣé Bísí ò bí mi pé èjè tẹ́ bá lè dáríjì lágbájá kí ló tẹ́ dáríjì òun náà. Àyànjú àbá àyànjú ẹ̀. Ilé ayé ṣe wà nìyẹn. Àríṣe láríkà. Àríkà bàbá àrègùn. Kàn bá lè reference ní àwọn incidents ṣe ń take place. There are precedents. Right? Òun ni wọ́n reference bẹ́ẹ̀ yẹn sí. Bí precedents ṣe wà antecedents, bẹ́ẹ̀ náà ṣe máa fi reference ara wọn. Pọ̀ láyé gbá ó ṣe báyìí pẹ̀lú wọn náà. Láyé tọ̀hún ó forgive ẹ pẹ̀lú gbogbo bó ṣe forgive ẹ lórí náà. Kí ló àlàwà ṣe tó lè jẹ́ ká yanjú ẹ̀. Ẹni ọ̀rẹ́ tí ò bẹ̀rẹ̀ ṣe bá dẹ̀ fi pé kò ṣe yanjú ẹ lọ. Let me tell you. Iná ní ọ̀rọ̀ ọ̀rọ̀ tó máa sọ pé nípa ìwà wọn la ó fi mọ̀ wọ́n, nípa irú àwọn èèyàn tẹ́ ń tẹ̀lé. No matter bó ṣe lè wà deceptive tó bá yá, you will define who you are to the world yourself. No matter how long it takes. Ìfiniwà. Kò sí bó ṣe lè yọ bẹ́lẹ́bẹ́lẹ́ kó máa ṣe nǹkan tó bá pé àṣírí atú ayé àmọ̀rú èèyàn tó jẹ́ gangan. O ní lè gbé pamọ́ mọ́. And that's why I love to give people long rope. Long rope. It's not because I cannot talk, I cannot come and debunk the shit you talk about. Gbogbo burúkú tẹ́ máa sọ story ìyá yín tẹ́ rò pé ní lẹ́nu. Kò jẹ́ ta ilé bọ́ta wá sọ. Bó ṣẹ́yìn lẹ máa kọ́kọ́ sọ ní question. Nígbà táwọn èrò ẹ̀yìn sọ tí ò yọ ọrùn kan lára mi. Táwọn tẹ̀yìn tó tún sọ lọ́hùn tún sọ tí ò tún yọ ọrùn kan lára mi. Ọ̀rọ̀ eré ibú wo ló wà ń bẹ lẹ́nu ya tẹ̀yìn tí sin tẹ́ fẹ́ sọ. Kí ló fẹ́ yọ? Àwọn ìyá láyà ya yín sẹ́yìn. Àwọn tó rò pé àwọn ní fún àwọn burú bí wèrè tó ń sọ sẹ́yìn. Kí ló yọ lára mi? Mo ń fáyìn sí. Ọkàn mi ń balẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Gidi gan ni o. Mo ní freedom is wá. Wàláhì. Freedom is good. Peace of mind is ìdá. Mo fúnra mi ní o. Lọ́wọ́ kan.